gbogbo ẹni tí wọ́n ń pè lájúwà orí ọmọ ìsá pé ní alábòsí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ alábòsí. Lórí ọ̀rọ̀ àgbàlá gébẹ̀ alájìwà oríyọmí amsat àti muhinden gbogbo wa tá à ń dá sọ́rọ̀ yìí ẹjẹ́ ká ní bẹ̀rù ọlọ́run o gbogbo wa tá à ń kọ́mẹ́ǹtì nípa àgbàlá gébẹ̀ nípa alájìwà oríyọmí amsat àti nípa muhinden ẹjẹ́ ká ní bẹ̀rù ọlọ́run ta ni ọ̀dálẹ̀dálẹ̀ nínú ọ̀rọ̀ yìí ta ni kó ẹgbẹ́ tó dá gbogbo ẹ̀ lẹ̀ muhinden ni mi ò rò bóyá gbogbo wa ṣàkíyèsí kankan àbí nìkan ni mo rí fídíò yẹn ẹ ṣàkíyèsí tí ẹ bá ṣàkíyèsí fídíò tí mo fẹ́ fi hàn yìí àtẹ̀yìn tẹ̀ ń gbìjà àgbàlá gébẹ̀ àtẹ̀yìn tẹ̀ ń gbìjà ládùúgbò oríire náà sáà àtẹ̀yìn tẹ̀ ń gbìjà mú ní alára ẹ̀gbọ́n a máa pe àrò àti ọ̀dọ̀ fún wa a mọ ibi tó kàn nínú ọ̀rọ̀ yìí kódà a ò tiẹ̀ nílò sọ̀rọ̀ kankan mọ́ nínú ọ̀rọ̀ ẹ jẹ́ ká dẹwọ́ fídíò yìí. Bó ṣe wí pé irú tó bá ṣe wí pé irú èèyàn bíi bàbá wa tọ́lọ̀ ń pín kàn wá tó bá ṣe pé irú èèyàn bẹ́ẹ̀ nìyá wa ìtọ́lọ̀ ń pín kàn wá yìí ni ẹ gbọ́ bàbá mi ó sì máa wà láyé títí dọjú òní bàbá mi ò lè tí ì kú láyé bàbá mi ò lè tí ì kú láyé nítorí pé ṣíṣòro bá pọ̀ lápọ̀jù tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù kì í mẹ́mì gùn ìlọ́gbẹ̀ ni bàbá mi tí ìṣòro bá pọ̀ lápọ̀jù tí ìṣòro bá ti pọ̀jù lápọ̀jù tí ìpọ̀jù ti pọ̀jù lápọ̀jù tí ẹ̀mí ò lè gùn tí ìṣòro bá pọ̀jù lápọ̀jù tí ìpọ̀jù bá pọ̀jù ẹ̀mí ò lè gùn ṣe rí ká máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn máa rìn sí ilẹ̀ fẹ́ fà yọ láàrin yẹn ẹ ṣe ṣe rí ìkórìíra tí ìyá mi ní ni pé kò sí gbogbo ohun tí ọkọ fi ń tẹ́yàwó lọ́rùn tí bàbá mi fi tẹ́yà mi lọ́rùn. ẹ kílẹ̀ gbé. ṣé bí ìyá mi ló dúró yìí ẹ̀mí ló ní báyìí dá yín lókòwò tí bá parọ́ ẹ máa já mi ṣé báyìí mi ò dá yín lókòwò bàtà kì í ṣe bàtà nìkan oríṣiríṣi okòwò ni bá mi dá wọn. mọ̀mọ́ kọ́rọ̀ lè yanjú ni bọ́mọ́ ilẹ̀ ti rí. àmọ́ tí báà mi bá ti dán ẹ lókòwò ìnáwó tí wọ́n pè yá mi sí àti tí wọ́n ò pè sí owó aṣọ ọ̀nà wọ́ ọgbọ́n ọ̀ṣọ́ ẹ̀ṣọ́ aṣọ iná ni sá aṣọ wa kúnnú kọ́ńbọ́ọ̀dù jẹgbẹ́mẹgbẹ́ tí wọ́n bá ti fún wọn lówó tí wọ́n dáwọn lókòwò aṣọ wọn lọ kówó ọjà owó tí wọ́n fi dáwọn lókòwò wọ́n fòrò gbogbo ẹ̀ lásọ. ẹ̀yin abiyamọ ṣẹ̀ ń gbọ́. ibi wa láti kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. ṣé ẹ náà ti rí fídíò ẹ ti gbọ́ tí mòbí ń sọ sí ìyá rẹ̀ níta gbangba ẹ jọ ẹni tó sọ yín léè síyà tó gbi lọ́mọ tó bẹ̀jẹ̀ lé lórí níta gbangba tó tún ìyá ẹ̀sìn náà níta gbangba ẹ jọ sí gbogbo tó wá sọ sí àgbàlá gbígbẹ́ ṣé wọ́n yẹ kákàákú ṣé kí àgbàlá gbígbẹ́ yìí rò ní tó fi mú mú ìdí tó sọ yín gbogbo léè síyẹ níta gbangba kò sí tí yéèyàn bá ṣe fún yàn òbí èèyàn kò yẹ kí ọ̀rọ̀ máa fi yéèyàn ṣẹ̀ṣì ẹ̀sìn lẹ́lẹ́ ẹ̀bí àwọn ẹ̀ṣẹ̀ ń ṣe ṣé ẹ kí ọ̀rọ̀ mú ìdí sọ́yìn ojú wa lójú tẹ ẹ bá tún rántí ìgbà tí àgbàlá gbígbẹ́ tó pàdé ẹ̀ níbi tó ti ń ta phone charger nínú traffic ó ní ẹ̀sà ibi tí ọpọlọ ẹ̀mí pédé bẹ́ẹ̀ gan tẹ́ ẹ̀ bá dé dáadáa mo lè pa yín ṣe gbọ́ mo lè pa yín ẹ ti mọ pé ogun àwọn òbí ogun ìrandíran ọ tá a bá sọ́ọ̀dù mú ìlú dáadáa tẹ sọ́ọ̀dù dáadáa kò ń ṣe pé bẹ́ẹ̀ wọ́n ń kọ ọ̀rọ̀ gbọ́dọ̀ gbàgbé àgbébẹ̀ pé èmi gan mo lè ta yín ó ti mọ̀ wípé ìwà tó ń wà nínú ẹ̀ gbọ̀ngàn ló ń wù síta ok ṣé wọ́n kọ́ ọ náà ló tó fi ń tú aṣọ inú bu ìyá ìgbéta gbangba tó fi ń tú ìwé ẹ̀sẹ̀ sí ẹnìkan náà tó kọ báyẹn ẹnìkan tó kọ ìyá èèyàn ó ti mọ̀ pé gbogbo ẹni tí wọn ń pè lájúwà orí ọmọ ìsá pé ní alábòsí bẹẹ ló ṣe jẹ alábòsí àwọn èèyàn ẹni wa méje mẹfà ni bí àlàjì orí ọmọ ìbàdá sí ọrọ yìí a tún àwọn tí o tún mọ gbé káàkiri pé ṣèbí orí ọmọ ìpẹrẹ ni ajàfẹtọ ọmọ ènìyàn ẹwọn ní wọn tí òde bá wọn dá sí ó tún wọn dá sí tán ẹ tún pè ní alábòsí èyí tó jẹ ti àgbàlá gbé bẹẹ wọn sọ fún èyí tó jẹ ti mú ẹ wá ń pè alájẹ orí ọmọ amsa ti ní alábòsí. bẹ́ẹ̀ ló ṣe dé bẹ́ẹ̀ àwọn èèyàn jí ká má fi bẹ̀rẹ̀ ọlọ́sìn tá a bá ń ṣe ẹ má fi bẹ̀rẹ̀ ọlọ́sìn wọ́n sọ pé àwọn kan ló tó ń kọ́ mú ìdí ẹ jọ ṣé wọ́n kọ́ mú ìdí nígbà tó fi sọ̀rọ̀ sí ìyá náà níta gbangba ṣé wọ́n tó kọ́ ni. èèyàn sọ pé ọpọlọ òun pé òun lè ta anybody a dẹ̀ tún gbìjà rẹ̀ tí alájẹ orí ọmọ ìbàdàn sọ̀rọ̀ yìí ṣé
ni arabo mo ni je ni oro yi se na mo ko ti ba sele mo fi olo oba mo fi kaaba mo fi bura alaji ori emi ni seju kan bayi mi o fi biro pe ba ki abalaje be ko wa le lai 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 ti o ba je ni kan ba sabalaje be ki lo fe je bi fun won mi o biro pe ki le aburo sabalaje be mo fi kaaba olorun bura emi ni olorun ti mo ba paro ami o wo ri emi lo ke e to fi pe mo yan iwo si mo ri emi kan ba so pe ah ase yan e to ti si bi kan mo fi olorun ba to da mi mo fi bura wallahi wa mo to pe wa mo to pe anabi sallallahu alaihi wasallam e yo mi akanda yan e da to fe fokan tan ti ke fe ki aburo se omo la ke jini ara ara ji ori emi am sat mo fi ka bo olorun bura wa da olorun mo wan gbala bura ori emi o ni jabo adala debe ni jabo ori emi o ni subu adala debe ni subu ori emi o ni wo adala gebe o ni wo ori emi o ni ku gbe emi ri fe wa ka ri gbe adala ye e ni wo e ni jabo e ni mo se ni mo ya e ni mo ba mo je ejo e je ka mo ta ma so ni oro to wa leyi a ni re le o ka fa ti wa lo e se adupe idanuje ke o to bi ko le to si gbogbo e se gan e ba share video yi Avasuna TV likes and comment don't forget to subscribe and hit the bell icon thanks as you do so God bless you all.